Ẹ káàbọ̀ sórí ètò Lédìkẹ́ Ìfẹ́ Olúwa. The baby of Oduduwa, mo kí gbogbo ẹ̀yin màmá bàbá mi. A kú dédé àsìkò, a kú bójọjọ́ ṣe rí, a kú weekend. Iye àwọn ọmọ Nàìjíríà ti ṣí. Ẹ gbọ́. Iye everybody ti ṣí. Ogun èṣù ti wó. Ìdè èṣù ti já. Pẹ̀lú sùúrù láwọn Nàìjíríà yìí tún ṣe kíni ni wọ́n bá ti bàbá jàgàbá jẹ ní World Bank. Ṣé pé àwọn ọmọ Nàìjíríà lè jara wọ báyìí? Wọ́n ti finish bàbá Tinubu. Kí wá ṣe bàbá Tinubu nìkan ló finish o. Wọ́n ti finish àwọn top Nigeria politicians. Ó dà pé 2027 tá ń lọ wọ̀nyí. Ẹlẹ́kọ̀ọ́ máa kẹ́kọ̀ọ́ ẹ̀. Oníkálukú máa kó gbá ẹ̀lẹ̀. Àwọn ọmọ Nàìjíríà tó dákẹ́ látìgbà tí wọ́n sọ̀rọ̀. Àwọn olórí Nàìjíríà ò mọ̀ wípé dídákẹ́ wọn ó ní ohun tó fẹ́ ṣe. Ẹnujọ́ mẹ́ta ni bàbá Tinubu ni wọ́n tún ní kó lọ yá òbítíbitì owó ní World Bank o. Tí bàbá Tinubu tún sáìnì o. Kí ni àwọn yúùtù, àwọn tó lẹ́nu, tí wọ́n lẹ́nu, tí wọ́n lẹ́sẹ̀, tí wọ́n ní báírò, wọ́n bá ti bàbá Tinubu jẹ́ ní World Bank o. Níùsì gbogbo àgbáyé gbé. Wọ́n fi ara balẹ̀. Wọ́n finish Nigeria politicians. Àwọn yúùtù Nàìjíríà wọ́n tátọ́ sí World Bank lọ́rùn wípé wọn ò gbọ́dọ̀ yá Nàìjíríà ní pen. Owó tó ń yá tí gbogbo wọn pín láàrin ara wọn, tí wọn ò fi ṣe nǹkan kan fún mẹ̀kúnnù, tó jẹ́ pé àpò ara wọn ni wọ́n pín owó yẹn sí. Nísìnyí báyìí tẹ́ bá gbọ́ pé nógo area Nàìjíríà yáwó wọn ò lè ṣàkáǹtì gbèsè tí Nàìjíríà jẹ mọ́. Ọdẹ ṣì kọ́ńtínú àti yáwó. Owó tí pírẹsidẹ́ǹtì méjì tí ó yá ní World Bank, bàbá Bọ́lá Ahmed Tinubu ti yá láàárín 3 years. Owó tí bàbá Ọbásanjọ́ yá, owó tí Jonathan Goodluck ò yá, owó tí ṣe bàbá ò yá, Buhari ò yá. Láàárín gbogbo iye ọdún táwọn fi ṣèjọba, bàbá Tinubu ti yá láàárín 3 years. Bàbá Tinubu tún wá fẹ́ yà mí sí. Mo wà lórí program apéyìn padà. Bàbá Tinubu tún fẹ́ yà mí. Láwọn Nigerian youth, àwọn tó mọ mail send, àwọn tó mọ write up kọ, àwọn speaker tó lẹ́nu dáadáa lórí social media, tó jẹ́ wípé tí wọ́n bá post, tó bá kọ write up síta, confirm ló máa gbé síta, tó dẹ̀ máa lọ bìsàbìsà tó máa wọ̀ gbòòrò ayé. Bí wọ́n ṣe gbẹ́nu sí máìkì nìyẹn o. Ló bá sọ fún World Bank wípé ẹ gbọ́dọ̀ yá Tinubu ní 1 kobo. World Bank bá fòtẹ̀lù. Ẹ gbé wà láti wà báyìí. Ló bá di ṣọta yànyàn ló di yam pepper skata. Ẹjọ́ tó yọ lọ ẹyẹyàn. Ẹ jẹ́ ká sòótọ́. Kí ni bàbá Tinubu ṣe fún yín? Ṣé fẹ́ pé bàbá wọn fi ṣe election 2027 ni? Ẹ wáyé gbogbo yín lóde. Ọmọ tá àti ìbí Nàìjíríà ti fi yáwó. Ọmọ tí àti ìbí Nàìjíríà fi yáwó. Ẹ ṣe yẹ ká kọ́kọ́ gbọ́ news lọ. Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́, bá mi like, bá mi share, bá mi tap. Ojú òní tiwa. Has restricted comments on its Instagram page. It appears the World Bank has restricted comments on its Instagram page after thousands of Nigerians flooded the platform, begging them to stop lending money to the federal government of Nigeria. The digital protest erupted after reports that President Bola Ahmed Tinubu is seeking a fresh $1.25 billion World Bank loan for approval on June 26th, just 6 months before the 2027 election. Nigerians stormed the page,
with one message: stop borrowing our leaders' money. Let's take a look at some of the tweets. Martins wrote on X, stop giving Tinubu loan. Tinubu's achievements so far: 1, expensive fuel, expensive food, expensive electricity, weak naira, rising insecurity, growing poverty, endless propaganda. Olaiton wrote on X, the money are being used for personal interests, not for the country. It is being used for their election, not for the country. Hear the masses cry, and please don't grant them the loan, because we, the masses, will still suffer it. I'm sure you saw that, Adefemi, the hashtag, stop borrowing Tinubu loan. Well, just days ago, Tinubu announced Nigeria will spend $11.6 billion on debt servicing in 2026, nearly half of projected revenue. Now he's seeking another $1.25 billion loan. And the World Bank's response to frustrated Nigerians is to lock the comments. Well, an institution that preaches transparency just silence the very people whose futures are being mortgaged. I mean, this is such a complex story, Adefemi. Just to put it in context, the loan is called Nigeria Actions for Investment and Jobs Acceleration, which the government says would support economic reforms, improve electricity, agriculture, and job creation. At the current exchange rate, the proposed $1.25 billion translates to around 1.70 trillion naira. Just to put it in context, how much external financing this administration is seeking amid extreme economic reforms and citizens' hardship. Your thoughts? It's quite tough. Okay, so firstly, I think just as human beings, as Nigerians, it's very important that we don't conflate our thoughts as facts, right? Yes. Because this is a legitimate loan request, and as you just read, this is the purpose of said loan. Nigerians have every right to feel concerned, angered even, with the rate of borrowing in this country, because it is staggering. We actually had an entire guest segment on this topic earlier today. So it is legitimate that people should be and can be concerned. You are entitled to it. What I want to say about the comments being logged, do you know how many comments you would have to leave under a post for that page to say, actually, we're just going to stop? Be a lot. You know how many Must be a Nigerians? lot. Yeah. And there are many Nigerians, right? So I can understand the frustration from the second tweet, or even your analysis there where you said that, you know, it shouldn't be the case that the World Bank are locking comments and making people struggle to have their point put across. That shouldn't be the case. But I think this is also an example of the fact that the World Bank did hear what Nigerians have to say. And it's not a situation of them saying, we're now no longer going to borrow your president. It just doesn't work in that way. But Nigerians have every right to feel concerned about it. But I don't think the narrative should be this money is being used to fund personal ambition or personal gain. I know it's your turn to speak, but you wanted to add something. I think it's misplaced what Nigerians. It's not the World Bank you should go to. What you should do is get your lawmakers as we speak. Call them, get their number, bombard them with message, and say, when you bring this loan to the ground of the National Assembly, don't approve it, reject it. So it's not the World Bank. Go to your lawmakers. All right. Those are the people you elected. That's your voice there. Well, all right. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹ o láti iléeṣẹ́ Nàìjíríà kókó olúwo ìròyìn tó ń tírẹ́ǹdì lọ́wọ́lọ́wọ́ tẹ́ bá gbọ́ pé ó ń gbóná oyè eruku bíkọ́sì ibi tí kinní yẹn bà lára Nigerian government kò dẹrùn wọn ò expect wípé àwọn youth Nàìjíríà wọ́n lè lọ attack àwọn World Bank pé wọ́n gbọ́dọ̀ yá Nàìjíríà lówó mọ́ ṣé dẹ̀ mọ̀ pé òyìnbó tẹ́ bá ní kíní yìí àfẹ́ wọn á béèrè kíní reason ọwọ́ afárabalẹ̀ báwọn ka reason tí wọn ò ṣe gbọ́dọ̀ yá Nàìjíríà lówó ohun tó ń fi owó tó ń yá ṣe wọ́n lò fún personal fund títí wọ́n ní ebi ń pa àwọn èèyàn yá jẹ àwọn èèyàn tí a bá lówó bọ̀ sí àfàìmọ̀ kó má jẹ́ pé Nàìjíríà ló máa ṣe ipò kíní orílẹ̀-èdè tó jẹ gbèsè jù orílẹ̀-èdè tó jẹ́ World Bank lówó àfàìmọ̀ kó má jẹ́ Nàìjíríà ló máa wà number 1 gbogbo owó tí Nàìjíríà wá jẹ gbèsè kí ló fi ṣe àwọn yúùtù òṣèré mọ́ o pẹ̀lú fàájì ni wọ́n fẹ́ báyé gbogbo àwọn Nigeria politicians jẹ́ tí wọ́n bá ní orí ọ̀fẹ́ àti páyé gbogbo wọn wàhálà ìwọ̀n ní mú wọn kúrò bí tó bá jókòó sí tí wọ́n máa fi ṣe kíni tó máa fi páyé wọn because ó ti sú everybody iye everybody ti là
àwọn kan wà, let me say 97% of Nigerians ni wọ́n ní believe wípé the only saviour tó máa save àwọn is Baba Tinubu. Saviour tí wọ́n gbẹ̀mí lé gan ni tiẹ̀ wá worst jù, ní tiẹ̀ wá ká màmá tó kọjá bẹ́ẹ̀. Saviour yẹn gangan lára orókun aró rẹ̀ díẹ̀ tó wá di ìdààmú burúkú sínú ìlú. So wọ́n ti lose hope in everything. Kò sí anybody mọ́ tí àwọn youth Nàìjíríà àtàwa ọmọ kan tí a fẹ́ rí láìlé lórí wípé yes, this is the person that is going to save us in everything we do in Nigeria. Everybody ti wọ one chance, everybody ti mọ̀fọ́. Ṣẹ̀tìráyé lóde báyìí sí. Ṣẹ̀tìráyé lóde. Nígbà tá a bá sọ wípé àìlè sọ̀rọ̀, ogun ló máa fi kó jà wá, ìyà ló máa fi jẹ wá nínú Nàìjíríà. Àwọn kan ò kí ń believe. Ṣé wá rí níṣe wípé ìsọ̀rọ̀sókè yóò ṣiṣẹ́. Ṣé rí fídíò tí mo ra play fún yín tẹ́ ra wò fẹ́rẹ́fẹ́. Tẹ́bí náà ra ṣe fẹ́rẹ́fẹ́. Tẹ́ bá mọ ibi tó ti dàgbòrò orú dé. Tí ẹ bá mọ ìdààmú tó ti kó bá àwọn Nigerian politicians. Tí ẹ bá mọ wàhálà tó ti dà sí wọn lágbádá. Gbogbo àwọn máa yáwó, máa fi campaign, tí bá ti dé bẹ̀tàn máa sanwó yẹn, máa san double. Ojú ti ń ta everybody báyìí. Òun la ṣe máa sọ wípé ìwọ tó bá lè gbójú sáré jáde kó sọ̀rọ̀ bí a ṣe sọ̀rọ̀. Ìwọ náà máa kọ sí gbogbo Facebook káàkiri, lọ sí gbogbo Twitter, lọ hashtag Donald Trump, hashtag àwọn president tó lẹ́nu tó ní fọ̀ ní gbogbo àgbáyé, hashtag wọn kọ̀ọ̀kan síbẹ̀ fún wọn, wọ́n máa rí. Òyìnbó ò kì í ṣẹni tó máa rí nǹkan tó máa lóhun ò rí. Àwọn Nigerian politicians ló máa sọ pé àwọn ò gbọ́ pà ń sọ̀rọ̀, àwọn ò rí pa kọ right up, àwọn ò rí kankan ni wọn ò ní dá wa lóhùn. But òyìnbó wọ́n máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá gbọ́ pé ló lọ kábọ̀, òun lọ́wọ́ òyìnbó, pápápá òyìnbó máa dá yín lóhùn. Ọmọ dá yín lóhùn, wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Tó bá ti lè rí pé ẹ̀kọ́ anything lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. Ọmọ Yorùbá ẹ jẹ́ ajé ẹ má sùn o. Òun rèé díjà. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀. Now Iléyá promo ó lọ lọ́wọ́ ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ ní the body cream tó wà pa. Ẹ rí báyìí ọ̀sán la wà. Ẹ wo bí kámẹ́rà mi ṣe dúdú. Máa sọ fún yín pé kámẹ́rà phone òun ló máa ṣe tó bá òun. Ẹ wo bó ṣe dúdú sí lọ́sàn-án gan. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn body cream tó wà pa tó máa jẹ́ kí skin yín jáde síta kó glow. Tí ẹ dẹ̀ ní regret pé ẹ lò ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin dádì tẹ́ like bí skin mommy ṣe ní. Ẹ pè mí kí bá yín tún skin mommy ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdáwọ́ aṣọ Iléyá promo lọ lọ́wọ́ báyìí. Mo dẹ̀ tí ó ti ṣe kí ni mo tún ti restock àwọn aṣọ tuntun. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe ní àná. Ẹ rí pé yes, àwọn latest design, àwọn design tá àti ẹ̀ta wẹ́ẹ̀rí nínú store yìí. Gbogbo ẹ̀ ló wà níbà ní sí. Èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè mí kẹwàá ra títí ojú òní tí mi ní wáyé tó bá dẹ̀ jẹ́ àwọn iṣẹ́ àdúrà náà ni. Àdúrà ló ń gba agbára kan. Nígbà tẹ́ bá bi lágbájá pé lágbájá báwo ló ṣe é ṣe, lágbájá ò jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ ni kò dọ́là rẹ̀. Ó káràmásìkí ọ̀rọ̀ ayé ara ẹ̀, ó múra sọ̀rọ̀ ayé ara ẹ̀. Ẹlòmíì wà ibi tó máa ti rí ìgbàlà, tó máa ti rí ìwòsàn, ibẹ̀ gan ni wọ́n máa yí ọkàn ẹ̀ sí tí kò ní gbé tí wọ́n rò bẹ̀. Wọ́n máa yí lọ́kàn padà, kò ní gbọ́ títí wọn kò ní ríro tí ò dẹ̀ yẹ kó rí bẹ̀. Tí kò yẹ kó ṣe kíni, kò yẹ kó rí bẹ̀. Ẹlòmíì ti rí solution sọ̀rọ̀ ayé ẹ̀ o, ṣùgbọ́n ogun ayé tí ò fẹ́ kó bọ́ yẹn á jẹ́ kó kọ tí ikú. Àìmọye cases, àìmọye. Aṣọ ńlá kọ́ léèyàn ńlá o. Àgbà tó sì lómi nínú kò pariwo. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ share spiritual items. Ẹ kàn sí either you are a business owner, you are a this and that, anything. Abẹ́yìn ṣì wo ojú Ọlọ́run fún ìyanu kan tàbí èkejì. Ẹ kàn sí mi, mo wà níbí báyìí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, ó wà available báyìí. Àgúnmu manpower títí jẹ̀díjẹ̀dí. Ó wà available ní Lady K African Store. Ojú òní tí wà mí ni wà ayé tì. Lágbára Ọlọ́run àjọ ríre mú. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Ẹni tí tẹ́ bá ti fẹ́ ẹ pè mí. Ẹni tẹ́ bá fẹ́ ra aṣọ Iléyá ẹ tètè pè mí sí. Kí tètè bá yín ship ẹ̀. Kí wìtìwìtì tó pọ̀ ní post office. Á lè tètè dọ́dọ̀ yẹn tí mo pé yẹ̀ sọ́jà yìí ti ṣe kíni. Ó ti dọ́dọ̀ yín síbẹ̀. Ẹ ṣé gojú òní tí wà mí ni wà ayé tì. Ó dàbọ̀.